Bóyá ká máa lórí pé nínú ilé ìnáwó. Bọ́ọ̀lù yìí máa ṣaṣọ tútù pẹ̀lú aṣọ tó ti gbẹ. This is just common sense. So, àwọn wá ní làákàyè wọn kù díẹ̀ káàtó fún. Ṣé ní kó máa bí mi, ó la ojú ẹ̀ méjèèjì, ó fi rí iná, ó dẹ̀ mú aṣọ tútù, ó sa mọ́ aṣọ tó ti gbẹ. Ó yá ìsẹ́ẹ̀lì dúró ná. Tó ẹ pé làákàyè rẹ kún. No, torí rẹ pé dáadáa. Ó ní sọ general wire, kó sọ di wardrobe. Ó ṣe sàtọ́fọ́sẹ̀ kan. Yes. For a good 1 week. Kí ló dé? Tó bá ṣe lọ ra wardrobe. Ṣùgbọ́n kó wọn aṣọ rẹ, ó dà sórí bẹ́ẹ̀dì tàbí kó dà sílẹ̀ lẹ̀ sílẹ̀ kún. Àwọn bó ti jàti kí àmúra Afusa tí aṣọ yẹn tó bá fi ti kan aṣọ mi inú gọ́tà ló máa ti wá gbogbo àwọn rag tó pè láṣọ. Ó dà sọ mi sínú gọ́tà. Nígbà tí rè sẹ́ẹ̀lì ó mọ̀ sí èrè. Àwọn sọ sí mo jìyà fọlọ́dà sínú gọ́tà. Ṣé wọ́ọ̀sì rẹ? Irọ́ ni. Ó tún ti zẹ́. What? Are you mad or something? Afusa. Nonsense. Ṣé o kí bí o sán lórí mi? Rèsẹ́ẹ̀lì, aṣọ mi, tòbí tí wà very very stupid. O ò lè mú rag ẹ̀ kó sá mọ́ àwọn aṣọ fún mi. Kó mú rag tó pè láṣọ kó sá mọ́ expensive clothes. Afusa, níbo ló káṣọ mi sí? Like, Afusa. Mọ ọjọ́ bá wọn. Àwọn tó bá ti sọ pé ìyá àwọn ò ní sùn. Àwọn méjèèjì báyìí wọn ò ní jọ fojú bo oorun. Afusa, my expensive clothes. Kí ni? Mo fi jọ́ kí mo jù ọ́ lọ ni. No, sí mi àti ẹ̀ṣẹ́ tó wà nínú ẹgbẹ́. Ó wá má sọ tèmi. My whole clothes ọ̀dà sínú gọ́tà. Like my clothes. Sọ̀bọ̀ ọlọ́run máàdì ni. Mo sọ pé máàdì táwọn kan. No, kí ló dé kí ló jù Afusa? Lórí pé àkànjọ ní small argument. Ó bá ti bí ọ̀dà mi tí mo jìyà bá. O ti lọ bọ́ọ̀lẹ̀. Kò sí wàhálà. Ó dẹ̀ kó fẹ́ rí wèrè àbí. Irú rí ọbọ̀ ṣeré sínú náà. Àtijọ́ ń ṣeré. Mo máa fi mọ iye jẹ́. Mo máa fi hàn ẹ́ lónìí Afusa. Èsẹ́ẹ̀lì. Ọmọ para rẹ̀. Afusa ti pa mí. Afusa ti ṣe mí lè ṣe náà. Aṣọ náà ni òjò dáadáa. Òwú iná. Fọ́nmi tí mo ra aṣọ yẹn. My clothes. Báyìí ní táwọn ọ̀sẹ̀ expensive kankan. Kí ni? Àbí kí ni? Pánsánsán rẹ̀. Kí ni? For what? Káṣọ tiẹ̀ náà mọ ọjọ́ bá wọn. Torí mi understand. Rachel. Yes. Why my police uniform? Why I hang beside your clothes? He shock you. Ó tẹ̀ ti dà. Mo lè lè. Jesus! Ẹyẹ náà wà lórí anga. Òun náà ni ó ní. Jesus! Oh shit! You born wetin? Ẹyin rẹ̀ lásán búlù. You born my police uniform? Run. Ambassador. Make sure you cash out. This is the best happy ending ever. Rubbish.